súnmọ́ sàlẹ̀ tẹ́gbọ́n Yorùbá ni súnmọ́ sàlẹ̀. tó ààfin Olúbàdàn tìlú ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn láṣùgbà báyìí níbi tí bàbá ti lọ ibi àgbáńrè láàárọ̀ tí ní ilé ìwòsàn UCH nìbàdàn ní UCH nìbàdàn ní wọ́n sì ti gé bàbá wọ ààfin nísìn láti ṣe àdúrà ìgbẹ̀yìn fún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe tẹ̀ wá lọ́wọ́ láàárọ̀ ẹni tí ń ṣe Olúbàdàn. Tó ilé ìwòsàn UCH ni a gbọ́ pé bàbá ti darapọ̀ mọ́ àwọn àgbààgbà láàárọ̀ yìí. Ní báyìí wọ́n ti gbé bàbá wọlé láti ṣe àdúrà ìgbẹ̀yìn gẹ́gẹ́ bí